ọkùnrin tètè máa ń kú. Iṣẹ́ ṣíṣe pọ̀, ẹ mọ̀, lórí ọmọ, lórí ìyá, lórí àwọn àbúrò tí wọ́n ó bọ̀. Wàhálà yẹn ó ti pọ̀ jù fún wọn. Wàhálà obìnrin ńkọ́? Obìnrin ń ṣe wàhálà pọ̀. Obìnrin gan ló ń ṣe wàhálà jù kó tó tọ́jú ọmọ. Àìsàn ni ká pè ní. n tí máa ń fa ni wípé bóyá tí wàhálà bá pọ̀ fún ọkùnrin ọ̀ tí obìnrin bá ń tìtì ẹ̀ bákanbákan nínú ilé, bóyá tó bá jáde nínú ilé láàárọ̀ tínú ẹ̀ ò bá dùn tó fi lọ sí ibi iṣẹ́, tó bá tó padà wọnú ilé náà tínú ẹ̀ ò bá dùn tí tó fi wọ inú ilé náà, irú nǹkan bẹ́ẹ̀ ń máa ń fa irú nǹkan bẹ́ẹ̀ yẹn tí ọkùnrin fi máa ń tètè kú ṣáájú obìnrin. Ohun tó fà tí ọkùnrin fi kọ́kọ́ ń kú ṣáájú obìnrin, àdìtú ni, ọ̀rọ̀ Ọlọ́run ni. Ọkọ̀jú èyí ẹ̀ tí mi ò torí pé nǹkan tí mo kàn mọ́ ń pẹ́ díẹ̀ ni pé ìgbà tí bàbá mi ń bẹ láyé, tí màmá mi náà ń bẹ láyé, táwa wà ní kékeré, bàbá mi máa ń sọ fún màmá mi wípé àwọn làwọn kọ́kọ́ kú. Màmá mi wá mọ̀ pé kí ló tẹ̀ fi máa ń sọ pé ẹ̀yin lẹ́ kọ́kọ́ kú, ẹ̀yin lẹ́ kọ́kọ́ kú. Wọ́n láwọn ò lè gbà pé kí màmá wọ́ kọ́kọ́ kú ṣáájú àwọn, torí wípé tí màmá wa bá kọ́kọ́ kú ṣáájú àwọn ò lè máa gbábọ́ oúnjẹ káàkiri, kò sí ìyàwó tí ó dáná oúnjẹ fáwọn. Àwọn ò lè máa fàgbàlagbà ara wọn fi gbé abọ́ káàkiri búkà àmàlà. Tìtorí náà làwọn sì máa ń sọ pé àwọn làwọn kọ́kọ́ kú. Ká sì máa parọ́, àwọn náà wọn kọ́kọ́ kú. Ntẹ́mi ó yé tèmi mọ̀ ní wípé ètò Ọlọ́run ni, kò sẹ́ni tó lè sọ nípa ìyẹn. Àwa ìyá la ní ilé ayé ni. Ṣé ráwọn ọkùnrin wọ́n máa ń ṣe wàhálà púpọ̀ jù. Wàhálà wọn pọ̀ lọ́sàn-án, lóru, lálẹ́. Tọ́ máa ṣiṣẹ́ gangan tá fi jẹun. Wọ́n bá tún dòru wọn láwọn tó fẹ́ ṣe tibítibí. Ọkùnrin míì wà kò tún ní dá tibítibí dúró lórí ọwọ́ méjì, bí ò sọwọ́ mẹ́rin ara rẹ̀ ò ní balẹ̀. Gbogbo nǹkan yẹn ó máa ń tètè gbó wọn. Obìnrin kò ń tètè kú, ọkùnrin tètè máa ń kú. Iṣẹ́ ṣíṣe pọ̀, ẹ mọ̀, lórí ọmọ, lórí ìyá, lórí àwọn àbúrò tí wọ́n ó bọ̀. Wàhálà yẹn ó ti pọ̀ jù fún wọn. Wàhálà ọkùnrin pọ̀. Wàhálà obìnrin ńkọ́? Obìnrin ń ṣe wàhálà pọ̀. Obìnrin gan ló ń ṣe wàhálà jù kó tó tọ́jú ọmọ. Àìsàn ni ká pè ní. Kó tó sáré tọ́jú ọmọ, kó tó jí láàárọ̀, kó tó dáná oúnjẹ fọ́mọ, kó tó tọ́jú ilé, kó tó gba ilé iṣẹ́ rẹ̀ lọ àbí ṣọ́ọ̀bù ẹ̀. Àwọn ọkùnrin ò sábà fowó lẹ̀ mọ́, obìnrin ló ń gbọ́ bùkátà jù. Obìnrin ló ń ṣe wàhálà lórí ọmọ jù ní kúkúrú lọ́dọ̀ tèmi o. Obìnrin ló ń ṣe wàhálà lórí ọmọ jù o. Torí náà ni mo ṣe sọ pé mi lè sọ pé òun ló fà tọkùnrin fi tó kọ́kọ́ kú. Obìnrin gan ni wàhálà ẹ̀ pọ̀, tí ẹ pọ́ lọ́n fẹ́ràn obìnrin gan ló fà tóbìnrin fi ń jèrè ọmọ. Torí pé obìnrin náà ní ṣe wàhálà lórí ọmọ, lọ́lọ́run náà ṣe nípò náà ni ó jẹ́. Bóyá Ọlọ́run náà tún wá fọwọ́ sí wípé àwọn òbí bóyá bíbí tá à ń bímọ Ọlọ́run fi máa ń lọ́rọ̀ ẹ̀mí wa ni pé tó a bá wọlé lọ bímọ yẹn ilé ikú ni. Ọlọ́run bá kádàrá á padà. Ọlọ́run bá sì kádàrá ń kídàkejì náà ibi títí tán bá dé sí ni. Torí rẹ̀ bíbí yẹn lásán gan bóyá Ọlọ́run fi máa ń san wá lẹ́san olóore pé ẹ ṣe wàhálà lórí àwọn ọmọ yìí, ẹ sì gbọ́dọ̀ jèrè wọn. Ọkùnrin míì náà wà tó jẹ́ wípé ìyàwó rẹ̀ ní ó kọ́kọ́ kú o, àmọ́ kéèwọ́ pọ̀.